Epeni atale lanu fuji ni sayo. Ilo karu awa. Akoni talo lu sale la dazin. Oh. Iko ti mo fe so eyan siwaju fuji. Gbogbo eyin ta wo ni waju patapata. Gbogbo eyin ta je mento ala o. Ejo, Olo mo bin si wole tai Ija to wa ninu fuji lo pari e Wa pe basu Oga ajibala pa esuma Baba baragalia Oh Alaji ala ma la ga degunle Oh Ati ta ga esu ya wa Baba norebu Gbogbo ala dunu atalaji sile moro ya tawe wadi o Ipe buje tin lo soke na sumi agbaja Awa dunu awa yo tawe E wa se fuji festival eko E wa mu Gbogbo diyan fuji e wa mu wa si badon Kama jala ni ara wa Ile koru awa Wo daruko eyan Taye Cellular tori olohun Amo E jaru tolo won bala o tai Ko si jamo ija ta ja Awon hip hop artists do ye pa ma toro microphone lo wa fi konrin lagoni E pa bo ka chance Tobi o patro ala o e ja se normal Awon hip hop artists ya la o wa wa bebe lagbo fuji ala e je ki perform na Amo gba don go ri speaker e gba don go soke don go po na dai I will be tawa, I will be tawa, and it's a Peluote, ni mi fuji, ni ba le ti gogo E ba gogo go bi aja Ke gogo go bi ajo E ba tenu pepe, ke tenu ba se Oke la wawa Ugo go ugo Oke la wawa Ugo go go ugo Oke la wawa E ba gogogo bi aja e gogogo bi ajo e ba tenu pepe ke tenu ba se oke la wa wa gogogo ha ara tu mo so yi eni ba le ti o te eni ko fi gbo eni ba le ti na ma ko fi gbo tori mi o ti e mo bi ti ma ro si tai O bi mi ninu lojojumo tan lo lu cellular ni ha o tin ba ti jiki lo tunde Se ni ba ando ile fuji nge Se baba wa inde ba ri star to jo mo li olo to ja ona da fuji sile ara o da Sha ma sha do ara fun o e ba se se fuji yo Omo ti o to primary te mo lo secondary e sora Taye Cellular ngala o e ba gogogo bi aja e gogogo bi ago e ba tanu pepe ka tanu ba se oke la wa wa oke la wa wa e ba gogogo bi aja e gogogo bi ago E ba tanu pepe ka tanu ba se oke la wa wa Wọ́n ni mo bu Pasuma pe Pasuma ni mo bá wí. Ọ lè gbé gẹ̀ẹ́sì. Mélòó lára mi tí máa máa bu Pasu? Ọlọ́run má jẹ́ ta pásá lu ìgbọ́nà mi àmì. Mo lè bu Pasu o. Mo tó bu Pasu o. Ejú ti jẹ́ nìyẹn o.
o gba duagi to ba so ala o bo gba duagi to supa saheed bo gba duagi to ma la kinju won lo bo gba duagi to ko esi kinju ko esi lo ni ju e ha baba du belugi oru gbogbo Bami Collins Ayinla, Baba Urugbogbo. Alaji Collins Ayinla, Baba Kebi Urugbogbo. Bami Wasu Ayinde, Olori Gbogbo Baba. Urugbogbo Baba, e ma woran. Bami Adewale Ayinba Urugbogbo. Bami akoni sinu ewe nla orugbogbo e ma wo fuji niran Bami akodi o besere ejo orugbogbo e ma wo fuji niran ejo Bami ayinde merenge yade kunle ndaku Alaji Rasheed ayinde Alaji Rasheed ayinde orugbogbo mejo ba bi ala o se fi u baboko e ma o fuji niran ba bi ala o se fi u baboko alaji taju ninu system orugbogbo oga ala bi Pasuma Taye bola ijoba Ogbe mi la America Alujo na FUJI Orugbogbo e ma FUJI niran Alaji Osupa SAHEED ya gorede Orugbogbo e ma FUJI niran jo Alaji Suleiman ala ko ma la ganga Orugbogbo e jo e ma o fuji niran box o ti mo so ti mo fi darun pa awon to je mento wa Taye awon lasi gba to fe si mi gbo ni pe en la setu ija ton lo leko ton lo kaki agba ninu fuji en la pa se pe ko si wa la mo fun ma president orugbogbo ẹlẹ pa ṣe yẹn àwọn hip hop artists bí ṣe sọ ta ẹ mo ṣe máa tẹnu wọn ẹlòmíì tó bá ti blow nínú wọn ọdún tó blow òun náà ó tún máa sign artist ejire sẹlẹ àti àtúngbe pẹlú kárìá tó ní orúgbogbo ìjọ torí lọ. Ẹ wá panú ẹ̀ tán lẹ́kọ̀ọ́ ó tán pátápátá. Ẹ panú ẹ̀ tán lẹ́kọ̀ọ́ ó ṣe wá jẹ́ Ìbàdàn àṣẹ tẹ́ ẹ nílé kó tẹ́ ẹ pátá ẹ ṣàṣẹyàn lé múlẹ̀ ní Ìbàdàn ni. Èdè rẹ́sẹ̀ ló ra àkílódé olórin tẹ́ ẹ bá sọ fún ipé kó má ṣe bẹ́ẹ̀ mọ́ lórí afẹ́fẹ́ kí lágbájá yé bùtà màdùn mọ́ tí ó bá ti gbọ́ ẹ bá olórin bẹ́ẹ̀ ara àwọn kan má bẹ́ẹ̀ gbẹ́ wa jẹ́ ó ní mo ṣe sọ ìgbẹ̀yìn mẹ́tọ̀ wa ni mo bá wí táwọn aláṣẹ ìgbọ́ tó fi bẹ́ sí mi gbọ́ pé tọ́ni Pasuma ni mo bá mi bá so. Orúkọ ẹja fura. Mo fẹ́ sọ̀rọ̀ fún yín o ẹ tẹ́ tí ẹ gbọ́ Taye o mo fẹ́ sọ̀rọ̀ fún yín ọ̀rọ̀ nípa FUJI Ọyọ́ State mo fẹ́ wí ohun tó ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ tán ti jáwé olúfìmọ̀ fún ó ti ń ṣẹlẹ̀ nìbàdàn kí lè wá rí ṣe sí Taye ló lùmí ẹsẹ̀ nílà èyí ni mo sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tán ní moriwa tán sọ pé mo ń bu Pasuma báwo ni ṣe máa bú Pasuma èmi ọmọ ọmọ Pasuma báwo ni ṣe máa bú grandpa.
alujona fuji olorin to ba fe wa alujona so le ba alujona sala o tan ba o ni se ma alujona fi sala ma e da ke ma pariwo ase lo ma pariwo ariwo ariwo kilo me pariwo eri o me ariwo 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 kilo me pariwo eri o me ariwo o se se wa yo mi bo ba o toju awon ala bi Pasuma to tiri lori awon fans ti wa yo mi bayi o toju awon alaji SAHEED Osupa tiri o toju malaika toju ko si tiri toju atawewe mi sule to tiri o o se se wa yo mi na ara wo pe oyo kan lo ma so wanta ensi eta selula ngana aro mo de wa ni mo so se ba su ni kon la wo ko se ni ejure selula te wa paro pe mo bu ba so selula ngala o mi o to bu ba so ala o mi o le gbege si tai tai selula ngala ba ijo ba ba so e ma gbege si e ma te yo to ba o yo le beges ijo ba paso e ma beges e ma te bo ba won ton ti beges ati la biu biu what you have your lies ati la biu biu bo ba won ton beges paso ati la biu biu what you have your lies ati la biu biu